tọ́ gbogbo apápátá ká lọ mọ̀ pé o a níṣòro ṣùgbọ́n ìṣòro wa ká wá mọ̀ wípé kò sí ọlọ́run bá lẹ́yìn ìṣòro wa ìrọ̀rùn ni ó mọ̀ já sí àbí ọlọ́run bá ní plan fún torí pé bí àdánwò tá a bá ti ìdánrawò nílé ẹ̀kọ́ tá a bá ti ṣe ìdánwò a bọ̀ sí yàrá àkàwé kejì ni a bọ̀ sí ilé tó tẹ̀lé so ìtumọ̀ ẹni pé tọ́lọ́run bá ti dán wa wò dandan ni pé level wa náà ó gbọ́dọ̀ change bẹ́ẹ̀ náà làdé wọn ọlọ́run ọba so ọmọ ya wa yìí Penworth à ń fi yìí gbà ọ níyànjú pé nígbàgbọ́ pé fàyínà máa lè usri yusra gbogbo tó bá ti nira yóò padà wá dẹkùn bàbá alájẹ àgbà ọlọ́run kó má ṣe àgbà kẹwọn Sheikh Kamaluddin Al-Adabi wọ́n ní nígbà tí nǹkan bá ti le ó ti ṣetán àti tánu gbókùn bá ti le ó ti ṣetán àti jánu bí ìwọ ṣòro máa le bí ṣòro bá ti ń le ó ti ṣetán àti já ni ẹ̀ so ọlọ́run bá wà lékọ́lá gbogbo bí tí bàtà ti ń gbé ń ta ọ lẹ́sẹ̀ kọ́lọ́run kó má ṣàbọ̀ ọbọ̀ òmìnirin gbogbo bí tí bàtà ti ń gbé ń tẹ nìkan kan wá náà lẹ́sẹ̀ kọ́lọ́run kó má ṣàbọ̀ ọbọ̀ òmìnirin la hawla wala quwwata illa billah. Tọ́ ní ẹlẹ́ẹ̀kejì eléyìí tí màá tún fi kún òun náà ni celebration èyí tí ń lọ lọ́wọ́ ń sìn New Year àti Christmas torí pé New Year ló ń lọ lọ́wọ́ ní ìsìn kódà àwọn ìjà sùn mọ́jú ṣùgbọ́n Christmas kí n kàn sáré torí àsìkò kí n sáré sọ̀rọ̀ lórí ẹ̀. Kí ni wọ́n ń pè ní Christmas? Ìwé tó wà lọ́wọ́ mi wọ́n ń pè ní Ancient Feast and Modern Festival. Ẹ̀yin náà lọ gẹ̀ẹ́tì ẹ̀kẹ́ ẹ̀ka kẹrí oríṣiríṣi gbogbo bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọdún bí wọ́n ṣe jáde origin gbogbo wọn gbogbo ẹ̀ náà state síbẹ̀. Wọ́n ní Christmas is one of the two most important Christian celebrations in the world. It is supposed to be the birthday of Jesus and it is celebrated by most Christians on 25th of December. In Eastern Europe, most churches celebrate it on the 6th January, while others celebrate it in October. Some Christians, e.g. Jehovah's Witness, Seventh-day Adventists, Deeper Life, do not celebrate Christmas at all. Allahu Akbar. Ẹ̀wọ̀n nǹkan wọ́n ní ẹ̀rí ọdún kérésì tẹ́ rí yìí o àwọn èèyàn rò ó ní o wípé ó yẹ kó jẹ́ on the 25th ṣùgbọ́n àwọn kan ni wọ́n máa ń ṣe nígbà náà bẹ́ẹ̀ o àwọn kan ń ṣe tiwọn ní on the 6th of January nígbà táwọn kan sì tí wọ́n ti ṣe tiwọn kọjá láti October. Allahu Akbar ọlọ́run ṣì wá lọ́nà. Now origin of Christmas torí àsìkò wọ́n ní Christmas does not derive its origin from Jehovah. Ẹ̀rí tán pè ní Christmas yìí o ọlọ́run ọba kọ́ ló sọ kalẹ̀ o the Bible tàbí nínú Bíbélì all the first Christians tàbí ní àwọn Christian àkọ́kọ́ according to the book of Acts of Apostles chapter 11 verse 25 and 26 Bíbélì ní Antioch níbẹ̀ ni a ti kọ́kọ́ pè àwọn ọmọlẹ́yìn Christian àwọn Christian yìí wọ́n celebrate Christmas rárá. According to Ekanta Encyclopedia, the Bible provides no guideline that explain how Christmas should be observed. Bíbélì ò tiẹ̀ kò fìlànà kankan lélẹ̀ bá a ṣe lè ṣe kérésì. Nor does it even suggest that it should be considered a religious holiday. Àbí kí Bíbélì tiẹ̀ sọ pé níjọba yìí o ẹ gbọ́dọ̀ yà á sọ́tọ̀ kó jẹ́ holiday ní tí Bíbélì ò sọ. Ní John chapter 8 verse 31 and 32 Jésù sọ̀rọ̀ kan wọ́n ní nígbà náà ni Jésù wí fún àwọn Júù tó gbàgbọ́ wípé tí ẹ bá tẹ̀lé àwọn ọ̀rọ̀ mi lẹ tó di ọmọlẹ́yìn mi tòótọ́ ẹ̀yin yóò mọ òtítọ́ ò sì sọ yín di òmìnira. Nígbà tí ọ̀rọ̀ Jésù tá a wá tẹ̀lé báwo la ṣe wá fẹ́ ṣe báwo la ṣe fẹ́ ṣe tá a fẹ́ mórí bọ́ tó bá di jọ́gbìn ìdí àlìkíyàmọ̀. Because of the lack of biblical instructions, Christian rituals have been shaped by the religious and popular tradition of each church that celebrates the holiday. Torí pé kò sí Bíbélì ò sọ nǹkan kan nípa rẹ̀ oníkálukú wá bẹ̀rẹ̀ sí ṣe bó ṣe wù. Wọ́n ní even the word Christmas does not come from the Bible. Wọ́n ní ẹ̀rí ọ̀rọ̀ tí Christmas yìí o kò tiẹ̀ sínú Bíbélì rárá o. Encyclopedia Britannica says the word Christmas comes from the Old English Yule in England, Christ's Mass or Christ's Mass. Originally, Christmas was called Jule or Yule in England, but it later became Christ's Mass, a Mass, Old English for feast day, Old for Christ on the holiday. Wọ́n ní ẹ̀rí ọ̀rọ̀ pé Christmas yìí gan tẹ́lẹ̀tẹ́lẹ̀
wọ́n lọ wú láti ibìkan ni, kò ní origin rárá, kò ní ìpìlẹ̀. In fact, the origin of the word Christmas is quite recent. Ìsìn gan-an ṣe ń lò, kì í ṣe pé ó ti pẹ́. On Jesus' date of birth, is the date of birth of Jesus known? When the actual day Christ was born is not known, and 25th December as the day of native Christmas was not generally observed until the 5th century. Kò sẹ́ni tó mọ ọjọ́ tí wọ́n bí Jésù o, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí celebrate ẹni until the 5th century. Ẹ̀rí ọlọ́mọ ṣe wà lọ́nà. Àwa mùsùlùmí kí ló wá kàn wá? Mùsùlùmí mọ̀ múra kérésì. Bàbá Sheikh Muhyiddin Bello wọ́n ní bàbá kí wa kọ́ bá kí wa fún kérésì, àwa náà ní ẹ̀mí Ọlọ́run jẹ́ mi ó ṣe púpọ̀. Kí ló kàn án pẹ̀lú kérésì ìwọ kérésì? Ẹ̀rí ọlọ́mọ ṣì wà lọ́nà o, ọlọ́mọ ṣì wà lọ́nà. Now èyí tí màá fi kún kó tó di pé a lọ, òun náà ni ọ̀rọ̀ nípa the new year. When the New Year Day is the biggest festival of the year for many Christians. Christians believe New Year makes another year since the death of Christ Jesus. The death of Jesus Christ is significant to Christmas because they believe that if Christ had not died, there would not have been salvation for them. Lọ́nu Ọlọ́run pé tán bá ti pa Jésù, a jẹ́ pé ẹ̀ṣẹ̀ wọn wà síbẹ̀. Ọlọ́run sì ni wá mọ kọ́ta lóhu wá mọ sálàbù. A jẹ́ kán ka Jésù, a jẹ́ kán kàn má gbélébù. They believe that the year belongs to Jesus, who they call their Lord. Therefore, the year is called Anno Domini, that is the year of the Lord Christ. The number of years since Jesus died. Sorry. Now, níparí, the origin of a new year. When the first new year was celebrated in 713 BC, the Guinness Book of Answers says the first record New Year festival is that constituted by Numa in 713 BC and dedicated to Janus. Wọ́n ní BC 713 BC before Christ náà ti bẹ̀rẹ̀ sí celebrate New Year. Kódà kò ń ṣe recent rárá, kó tó di pé Jésù dé wọ́n náà ti celebrate New Year. Wọ́n wá ní also celebrate tells us that the Romans in 153 BC were the first to use January 1st as the beginning of the year. Note that the BC means before Christ. Kí Jésù tó dé ni o. Wọ́n ní and the pagan had been celebrating the New Year. The Bible does not record that Jesus took part in such celebration. The celebration of New Year was started by Numa Pompilius. He was a Roman ruler. It was obvious not God. So the celebration of New Year was started by pagan and not by God. Nígbà tó yẹ pé àwọn abọ̀rìṣà ló bẹ̀rẹ̀ New Year, ẹ dákun kí ni tiwa ń bẹ̀? Kí ni tiwa ń bẹ̀? Kí ni tiwa ń bẹ̀ tá máa kó lórí? Kódà mi ò múra tí ó raṣọ ọdún tí ó ṣe, ẹ má jẹ́ ká ṣira wa lọ́nà. Ẹ má jẹ́ ká ṣira wa lọ́nà. Àwọn tá à ń sọ ni ká má bẹ̀sìn jẹ́, ká má bẹ̀sìn jẹ́, kó má di pé nígbà tó bá di jọ́ gbẹ̀ndẹ̀ àlìkíyámà àwọn nǹkan tí ìta retí pé èrè wà ń bẹ àwa ní rere ń bẹ mọ́. Ẹ̀rí kọ́lọ́run kó ṣàánú wa kó má ṣì wá lọ́nà. Àwa mùsùlùmí náà sì ni mùnáfìkì. Tí kiri yóò bá sọ pé ní chọ́ọ̀chì àwọn wọn ń ṣe nǹkan báyìí wọn ò ní ṣe rárá, ṣùgbọ́n mùsùlùmí yóò máa wá bẹ̀rù ọmọ èdè ènìyàn, yóò máa yapa àṣẹ Ọlọ́run, yóò máa bẹ̀rù ọmọ èdè ènìyàn, yóò máa yapa àṣẹ Ọlọ́run. Àwọn afáàsì máa ń tọ́ àtà ahadin fi máa ṣe àtìlá fákọ̀dé àbádà. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ń tẹ̀lé àṣẹ ọmọ ènìyàn àtẹgbọ́n jẹ́ tó wá ní tẹ̀lé àṣẹ ẹnìkan níbi yíyapa àṣẹ Ọlọ́run, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó ti ń sin ẹni ó ti fẹ́ ẹni ẹ sípò Ọlọ́run, torí pé à ń sin Ọlọ́run torí pé a tẹ̀lé àṣẹ rẹ̀, a tẹ̀lé ìlànà ẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá ti wá fílẹ̀ irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó ti ṣìnà. Ọlọ́run má ṣì wá lọ́nà, Ọlọ́run má ṣì wá lọ́nà. Àfáà wa tó kọrin tó ní má bẹ̀ sí jẹ́ nítorí ìrẹsì, má bẹ̀ sí jẹ́ nítorí ìrẹsì. Ó tún wá tún fáṣọ orin yẹn náà kọ, ó ní mọ́ta ṣábà bí kọ́ mi fáwọ́ mi nìhun mùsùlùmí tó ń ṣàfarawé kírísílámù ẹ lọ fúnra, kírísílámù ẹ lọ fúnra, ẹ tún palẹ̀mọ́ kérésìmesì ọdún mẹ́ta ṣóhun lọ́dún àìléyà ìtùnú pẹ̀lú jìmá mùsùlùmí kákìyèsíra wa. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin. Ẹ dákun ẹ bá wa subscribe, ẹ bá wa share, ẹ bá wa like, ẹ jẹ́ kí gbogbo ayé ó wò kọ́lọ́run bàbá àlekẹ́ ọlá kó kún wa lọ́wọ́. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.